Honorive ni papa to bi mare. To bi mare o gbadura ire fama. O gbadura ire gori omo sare. Gori omo sare ori baba lo dire. Baba pataki baba rere oku odu. Bawo ne baba kepe. Ai eh oya baba nigba si oni. Nitori baba lojo ibi ni mo so so pe baba ke ma ma